ẹ̀yin ọmọ Ọlọ́run, Jésù kú kí wọ́n má bàa kú kó lè ní ìyè. Jésù kú kémi má bàa kú kí n lè ní ìyè. Ikú Jésù ti fún wa ní ìyè ayérayé. Jésù fi ẹ̀mí rẹ̀ ṣẹbọ kí gbogbo ẹbọ ayé kó laná lórí ayé rẹ̀. Jésù fi ẹ̀mí rẹ̀ ṣètùtù kí gbogbo ètùtù tí ayé àti ogun ìdílé gbé lórí ẹ̀ kó parẹ́. Ìwọ tó ń gbọ́ mi yìí, ọ̀sẹ̀ ìjìyà Jésù ní Bíbélì pé àná iná àlàáfíà fún wa ń bẹ ní ara ẹ̀, nípa iná rẹ̀ lọ́ fi wọn lára. Iná Jésù ó mú ọ lára dá láti ìṣẹ́jú yìí lọ. Má jẹ́ kíkú Jésù lọ lásán lórí ẹ̀ mọ̀mọ́. Ṣí ọkàn rẹ payá, gba Jésù ní Olúwa tó olùgbàlà. Gba Jésù ti kú tìyè, gbà á ti kú tìyè. Tó bá gbà ti kú tìyè yóò tú ọ sílẹ̀ kúrò lọ́wọ́ àjàgà ègún òfin, kúrò lọ́wọ́ àjàgà wàhálà ìdààmú. Láti ìṣẹ́jú yìí lọ, ọ̀sẹ̀ ìjìyà Jésù ní ọ̀sẹ̀ ìjìyà Jésù yóò mú ìmúláradá àti ìṣẹ́gun lọ́ba ayé yín. Ẹ ó sì dá láyọ̀. Gbogbo tó ṣàṣeyọrí ní ìlàkọjá Jésù àti ìjìyà rẹ̀ yóò mọ̀ sí àṣeyọrí láyé mọ̀mọ́ bàbá àǹtí tí ń gbọ́ mi. Ìjìyà Jésù yóò ṣílẹ̀kùn àánú tó gbòòrò fún ayé yín, yóò ṣílẹ̀kùn ògo tó gbòòrò fún yín. Ẹ lọ sí ìpele ògo tó kàn, ìpele àánú tó kàn, ìpele ìrànlọ́wọ́ tó kàn. Ìjìyà àti ikú Jésù yóò ṣílẹ̀kùn ògo tó tayọ, ògo ayọ̀ fún yín. Torí náà mọ̀mọ́, wo Jésù, òye bàbá wo Jésù, àǹtí ẹ̀gbọ́n ẹ wo Jésù, ẹ òye ikú rẹ̀, àjíǹde rẹ̀ yóò pa ẹ̀ṣẹ̀ àti ègún ẹ̀ṣẹ̀ àti ègún òfin rẹ̀ lórí ayé yín. Torí náà ẹ kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ẹ kọ̀ èṣù sílẹ̀, ẹ tẹjúmọ́ Jésù, ẹ ó sì ní ìyè. Yóò dára fún yín ní orúkọ Jésù Olúwa wa. Àmín.